Nga mo. Àwọn akin bí ẹni. Tó ní tèmi tó ní kàkí àtológbò. Ọmọ ènìyàn bí kò jòkó kakọ́ nídìí mi. Àjẹ́ oníbílẹ̀ kẹ̀ bàjẹ́. Ìgáfà o. Ìkọjọ́ mẹ́ta. Ègújẹ́. Ìyá pẹ̀lẹ́. Ègújẹ́ ọba. Pẹ̀lẹ́. Ègújẹ́. Pẹ̀lẹ́. Ègújẹ́ ọba. Pẹ̀lẹ́. Ègújẹ́. O Èkúnlé. Pẹ̀lẹ́. Èkúnlé o. Ó wá jẹ́ ọmọ tẹ̀yẹ ọ̀fọ̀ ní ọ̀wá ló ìbò. Èkúnlé. Ó nu wa kọ̀dọ̀ pè mí o. Ntẹ̀ ti wo yín. Ntí wo yín lébẹ̀ ní kọ̀mọ́ ní ń jẹ fàájì lẹ́kọ̀ọ́ lébi nì. Pọ̀tà ń gbẹ̀gùn ti kú. Èché o, èché èkújẹ́ títí. Yá àgbà lọ ẹ̀ kọjọ́. Àmọ́ yẹ ìwò títí ẹ̀. Ìyá ìjẹ́ ìdí mi ẹ̀. Gbè jẹ́ títí léwò mi ẹ̀. Nkọ̀ gbàgbé ẹ̀. Ẹ̀yin lè gbẹ́ ẹ ní ìgbàgbé ni. Ìdí bẹ́ẹ̀ nù fún wálé ni wọ́n á gbẹ́ ọmọ yẹ̀. Dọ̀nkọ̀. Wọ́n á gbẹ́. Wọ́n á gbẹ́ ẹni ká ọyẹ nu gbókọ́ lọ́nù lóyìnbó. Ìyá ìjẹ́ ìdí mi ò ń gbókọ́ lọ́nù gbókò kè fojú yí. Gbẹ́ ayé wá sí ẹ̀. Nígbà yànyà ẹ̀kọ́ ń gbé nìkan tó ẹ̀ dọ̀nkọ̀ bó débi sí. Nígbà gbẹ́ lọ ní ìyẹn ló bá lọ sí ìjẹ́ àkàdúpẹ́. Bá a gbọ́ títí lé àkókò àgbọ̀ tí ẹ̀ ń gbọ́ mọ́ bá a lọ bẹ́ kò sí nìkan. Òyì ń gbọ́ Ọlọ́run kọ́ tọ̀ sí wọn gbó. Àmín. Ọlọ́run kọ́ jẹ́ wàá yóò nà. Èké yẹn sílé. Àwọn àti kápá ẹ̀. Ẹ̀ẹ̀mejì. Kò jẹ́ ẹgbẹ́ bá mo dé. Ẹ̀ẹ̀mejì lítì kan. Ẹ ká kó jẹ. Ìyá mọ́ nù. Dọ̀nkọ́. Wá. Wà ń gbọ́ ti. Ìyàwó pé. Ọ wà dáadáa ọ̀hún wà gúdúgúdú. Mo dín o. Ṣébè wáyé bí ni. Pàṣẹ àdé nà nǹkan pa ọ. Ndéjọ́ ọlọ́pàá ọ̀hún. Ìwà ń gbọ́. Ó ti tó lè kókó náà. Ìwẹ̀ kọ̀ mọ́. Kàkà ẹ̀mí tó yẹ láì ní o. Adé máa kú ni. Kéèké kò ó yóò nù ògùn ọlọ́pàá ni. Ọlọ́pàá wọn tá mo ní ìdọ̀tọ̀ wọn láì. Àbíkọ́ wá kékalẹ̀ ló kí. Wà lọ́nà. Báwo kò tẹ̀ kí abẹ́ yóò yí gbogbo àlejò òkòwé mọ́tò èdò sí ní làkòdì bẹ́ẹ̀. Òkòwé mọ́tò ẹ̀. Bonjour, monsieur, et salutations chez vous. Ça va bien? Alan kọ́ jẹ́ nǹkan sùn. Àmín. Alan kọ́ jẹ́ nǹkan sùn. Bẹ́ẹ̀ sì ni wà dáadáa. Ṣé ń lọ òde? Ààyè lè sí. Ìwà nì. Bẹ́ẹ̀ sọ ń pè lómi yé. Tẹlifóònù. Tẹlifóònù. Kò sí wàhálà. Wọ́n gbó bẹ́ẹ̀ sá ń wò ó yí o títí kó tàṣù pé wọ́n gbó àgbà níbẹ̀. Wọ́n bẹ mọ́ǹtò ní ndí ẹni níwọ̀n agbẹ́ nkájọ lọ. Kégbẹ́ lọ mi. Nkájọ lọ lóyìnbó ni. Ọlọ ẹgbọ́n ìjọ kètò ẹni ọ̀nà ọgọ́gbẹ́ blọ ni. Ọlọ àdúpẹ́ ní ọgọ́sùn fẹ́ ni wọ́n kẹ́ wò. Ó èmi kọ́ nílé mọ̀ táàmù olóòjì ẹ̀ lọ́n gbélé. Yéésì kò báyìí wá tí olóyìnbó ọkọ̀ ní òtútù ọ̀hún gbìndó ohun gíláàsì lóòjì ẹ̀rọ kó sí ẹ̀. Gbèdé kò tí bẹ́ẹ̀ kọ̀ wá bẹ́ẹ̀ kò tí ndì gbogbo ń bẹ̀ mí wá ẹ̀ ń kò fẹ́ ní nǹkan kò sí bẹ́ẹ̀. Ẹgbẹ́ yẹyẹ. Mi dókítà ń dọ̀ bẹ́ẹ̀ ó tútù àbẹ̀fẹ́ òun ní gbogbo ẹ̀ náà lọ́gbọ́ wáyé ó tọ̀ àwọn kò tí kú ẹ̀. Tẹlifóònù náà tẹ̀ náà ń parí sí ní bá kò wù mí lójú oníkú nà ní ìpàdéjọ́ nǹkan yé kọjọ ọkùnrin lóde tèmi àmàdèmí lọ́ọ̀ lóyìnbó yìnbọn o ìlú òyìnbó bẹ̀ àgbàdà kò sí bẹ̀ oúnjẹ àwọn ilé ìtẹ̀gbẹ́ ní kòlòbí kò sí dìpọ̀ kò sí tọ́ba kò sí gẹ̀lẹ́dẹ́ kò sí ilé olóòlà ìmọ̀ àbẹ̀ ẹgbẹ́ yẹn mi o àsìká lọ́pọ̀lọpọ̀ ní àjọ ń ta ẹmọ bí gbogbo àmọ̀ ní kéde àmì tí kò lé kan bẹ̀ ní ìlú àwọn ńlò ìmọ̀. Bẹ́ẹ̀ tí ọlọ́bẹ̀ fẹ́ bó lówó ẹ àsòkò èwù ẹ̀ ń wá pé ènìyàn ọ̀hún jòjìpò ọ̀hún jòkòlò bí olówó la ìmọ̀ àsìká bẹ́ẹ̀ lọ àpí wàá pé wọn nàkọ́ àjọfẹ́ kò tí lówó ẹ. Bẹ́ẹ̀ ní pòlítì kan wà lé o òun kọ́dọ́gbó wù mí lọ bọ́n dènà gọ́fọ̀ ní kátà ẹ̀tẹ́ fún un bẹ́ẹ̀
bẹ́ẹ̀ wọ́n àtà fún ọ̀nà ọjà àwọn gọ́ọ̀ṣẹ́ fẹ́ fún wa iye ìwà àṣìgbàgbé lówó ẹ̀fẹ́ ònà mélòó tí kò bẹ̀ lọ́bẹ̀. ǹdí bẹ́ẹ̀ ni ní wọ́n agbẹ̀wọ́ yéé kòlóbí ǹdọ̀fẹ́ gbọ̀jọ́ bó ní kúchikú wékìnì bẹ́ẹ̀ ní wọ́n agbẹ̀wọ́. bẹ́ẹ̀ kúkọ̀ wọn ló gbà wọ́n débẹ̀ bẹ́ẹ̀ kúkọ̀ wọn pẹ́ wọ́n débẹ̀ òní ní kínní wọ́n bẹ́ẹ̀ ṣe ṣẹ́ẹ̀ṣẹ́ lè mi ká tó kọ̀ ẹjọ́ bẹ́ẹ̀. wàá lọ́nu tí ẹsẹ̀ yìí sí nǹkan lọ nítorí oyin bẹ́ẹ̀ ọkọ ilé bẹ́ẹ̀ ọtí nígbà ilé nǹkan ìyàgbọ́ àkó mọ̀ oúnjẹ wọn bẹ́ẹ̀ oúnjẹ nígbà ilé ọkọ àkó ni. àwọn tí mo sọ̀rọ̀ àbí nǹkan yẹn wọ́n gbẹ́ngbẹ́ ni àná ònà. fọ́fọ́ ẹgbẹ́ bá ń fọ́ fún un ẹ̀wọ̀ mi yẹn fáwọn fún wọn ọ̀nà ọ̀ní lọ́ọ̀lù kéékèèké lórí mọ́ọ̀sì. àmọ́ àgbàjà wọn wà nílẹ̀ ń jà àwọn tó àgbàjà owó lóye èka òní zàǹgbétọ́ kúlútọ́. gbogbo wọn ìṣẹ̀lẹ̀ lórúkọ gbọ́dọ̀ lù ayé. ẹ sì rè àfọ̀tẹ́kù yé wù wà ní kọ́ lọ. ó kí mu wa wà lọ́nu nítorí káàdé àwọn ọkùnrin mi lónìí àwọn ọkùnrin mi lónìí àwọn ọmọlá ọ̀tẹ̀ ti sún láfọ̀ ẹ́. kò bẹ̀yìn kó mú ọ níbi sí mú ọ lọ. bá a ti dé náà tókò dáadáa wọn. kéwòn kó ń kátàlá kéèsì. afọ kátàlá yẹ ọfọ ẹfẹ bẹ́ẹ̀ sì ń fọ sí ń pa kátàlá yẹn. mẹ́kẹ́ mẹ́kẹ́ ti dẹ́. edo. ọkọ̀ tó ń bọ̀.